kán rí ní gbogbo Ìbàdàn ní gbogbo Ìbàdàn yìí kán rí àwọn èèyàn tá a sọ pé ṣé Sunday ayọ̀ ẹ fi ilẹ̀. nítorí ìdérí bí ààyè gangan ni iṣu òun ni kókó tá a fẹ́ fi. kódà màá dẹ̀ wá bẹ̀rẹ̀ sí ń da láti ọ̀la lọ màá wá bẹ̀rẹ̀ sí ń da ní àti ọ̀la lọ wọ́n á wá mọ̀ pé Elédùmarè ó pín gbogbo ẹ̀ káàkiri ni ìhà tó kọ sí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìhà tí Elédùmarè tó kọ sí ìyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni torí àwọn ṣé bí akọ òkúta la fi ń sáná níjọ́hun tí wọ́n fi ń jáde nígbà táwọn òyìnbó dé kan ṣé ìsáná ò jáde ìkìlélẹ̀ tùgbélé rọ̀yàn lọ́rùn ayé ò fẹ́ wàhálà kankan. pé a rí bàbá tán ni wọ́n ń dá ìdérí bíà o bẹ́ẹ̀ ni ẹjọ́ ẹ bá wa